Túndé pẹ̀lú ẹ̀kọ́ wa Yorùbá. Gẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ ìyàwékẹ́ ìyàwékẹ́. Mo kí wa káàbọ̀ sí ìkànnì èdè Yorùbá Dùn. Báwo lójú ọjọ́ ṣe rí ní ọ̀dọ̀ tiyín? Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o. Ọlọ́run yóò sì máa dájú lórí wa lágbára Elédùà. Ẹ̀kọ́ tí a kọ́ kọjá ni a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orúkọ. À ń kọ́ nípa ìsọ̀rí ọ̀rọ̀ tí í ṣe parts of speech. Lórí ìsọ̀rí ọ̀rọ̀ tí a kọ́ kọjá náà la sì wà. A ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orúkọ. A ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arọ́pò orúkọ èyí tí í ṣe pronoun ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀rọ̀ arọ́pò orúkọ ni àwọn ọ̀rọ̀ tí a ń lò ní ipò ọ̀rọ̀ orúkọ. Kàkà kí a lo ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ arọ́pò orúkọ òun ni a máa lò ní ipò ọ̀rọ̀ orúkọ. Àpẹẹrẹ tí a bá sọ wípé Bọ́lá lọ sí ọjà, a lè fi ọ̀rọ̀ arọ́pò orúkọ sí ipò Bọ́lá ká wá sọ di ó lọ sí ọjà. Kàkà kí a sọ wípé Bọ́lá lọ sí ọjà, a lè sọ wípé ó lọ sí ọjà. Ọ̀rọ̀ arọ́pò orúkọ tí à ń gbé yẹ̀wò lónìí òun ni kò ní jẹ́ kí a máa sọ nípa ọ̀rọ̀ orúkọ púpọ̀ nínú gbólóhùn. Instead of repeating Bọ́lá in a sentence, you can use a pronoun like she. Àpẹẹrẹ ọ̀rọ̀ arọ́pò orúkọ tí à ń lò ní mo, mi, ó, ẹ, ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ọ̀rọ̀ arọ́pò orúkọ yìí? Ó wá pín sí oríṣiríṣi ọ̀nà. A ní ọ̀rọ̀ arọ́pò orúkọ ẹyọ, a ní ọ̀rọ̀ arọ́pò orúkọ ọ̀pọ̀. Bí àpẹẹrẹ, ọ̀rọ̀ arọ́pò orúkọ ẹyọ ó túmọ̀ sí ẹnìkan bíi mi, mo, ọ, rẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ arọ́pò orúkọ ọ̀pọ̀ ni èyí tí ó ń sọ̀rọ̀ nípa a group of people, àwọn èèyàn tí ó ju ẹyọ kan lọ. Àpẹẹrẹ ọ̀rọ̀ arọ́pò orúkọ wọ̀nyẹn ni a, wa, wọn, yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àpẹẹrẹ ọ̀rọ̀ arọ́pò orúkọ ẹyọ òun ni mò ń lọ sí ọjà, I'm going to the market. Mò ń jẹun, I'm eating. Ó ti dé, he has arrived. Àpẹẹrẹ ọ̀rọ̀ arọ́pò orúkọ ọ̀pọ̀ ni bí mo ṣe sọ wípé wọn, okay? Ilé wọn lèyí. This is their house. Tàbí kéèyàn sọ wípé ilé wa lèyí. This is our house. Tàbí kéèyàn sọ wípé ọ̀rẹ́ yín ni wọ́n. Tí wọ́n bá béèrè wípé àwọn wo lèyí? Àwọn wo ni? Who are these? Kó bá sọ wípé ọ̀rẹ́ yín ni wọ́n. They are your friends. Òmíràn tún ni à ń jáde. We are going out. À ń jáde. Àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ orúkọ ẹyọ àti ọ̀pọ̀ òun nìyẹn. Bí tí a ó fi àdàgbà ètò tí òní rọ̀ sí ní ó tún di ọjọ́ mìíràn nígbà tí a ó máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ìsọ̀rí ọ̀rọ̀. Ẹ ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ lè fi ìbéèrè yín ṣọwọ́ sí mi ní abẹ́ fọ́nrán yìí. Ẹ ṣeun. Ó dàbọ̀.